Tàn ìmọ́lẹ̀ rẹ̀ sáyé mi ọba ògo. Ìgbà ìmọ́lẹ̀ la wà yìí, ìgbà ìmọ́lẹ̀ la wà yìí. By your mighty power, Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ̀ káyé lè mọ̀ pé wọ́n ló tàn ìmọ́lẹ̀ rẹ̀. Básìkò mi bá ti tó, àsìkò mi ti tó, sọ pé àsìkò mi ti tó. Bágógó mi bá ti lò, Ọlọ́run tètè tàn mọ́lẹ̀ rẹ̀ kí lè máa gbé ìgbésẹ̀ rere. Básìkò mi bá ti tó, Olúwa, bágógó mi bá ti lò, Ọlọ́run tètè tàn mọ́lẹ̀ rẹ̀ kémi lè máa gbé ìgbésẹ̀ rere. Tàn ìmọ́lẹ̀ rẹ̀, Olúwa, tàn ìmọ́lẹ̀ rẹ̀ sáyé mi, sílé mi, síṣẹ́ mi, sí ìgbéyàwó mi, sí kòríta ayé mi gbogbo, nípa tara nípa tẹ̀mí. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ̀ sáyé mi ọba ògo. Ìgbà ìmọ́lẹ̀ la wà yìí o, ìgbà ìmọ́lẹ̀ la wà yìí o, Olúwa. By your automatic power, tàn ìmọ́lẹ̀ rẹ̀ káyé lè mọ̀ ìwọ ló tàn ìmọ́lẹ̀ rẹ̀. Máa bá mi ṣe gbogbo tó ń dùn mí lọ́kàn, máa ṣe é lọ, Olúwa. Má dá mi dá ṣòro mi o, bá mi ṣe o bàbá. Máa bá mi ṣe Ọlọ́run aláṣepé, aláṣeyọrí. Máa ṣe é lọ gbogbo rere gbogbo tó dáwọ́lé nínú ayé mi, nínú ilé mi, nínú iṣẹ́ mi, ní ọ̀nà mi gbogbo àti nínú gbogbo ayé ọkọ̀ tó pọ̀ mi. Tó wò mí ní àgbáyé, má dá wa dọ́rọ̀ ayé wa, má dá mi dá ṣòro mi, bá mi ṣe o bàbá. Yọjú gbogbo ìṣòro mi, èyí tó wà láyé mi o. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé o, Ọlọ́run alágbára jẹ́ àjọkọ́. Yanjú gbogbo ìṣòro mi, Olúwa, èyí tó wà láyé mi o. Ó kúkú mọ̀ wọ́n. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé o, Ọlọ́run alágbára. Gbé mi lọ sí ibi gíga kọ́dún yìí tó parí. Gbé mi lọ sí ibi gíga. Gbé mi lọ sí ibi gíga o, ibi tí dé tí fò. Take me to the high place. Take me to the high place. Take me to the high place before the end of this year. The Lord will elevate me and you, both in the physical and spiritual. Nípa tara nípa tẹ̀mí kọ́dún tó parí, Ọlọ́run máa gbé mi àti ẹ̀ sókè. Ó máa gbé wa ga, sọpá mi. Take me to the place that is higher than me. Take me to the place that is higher than me, Jesus. Take me to the place that is higher than me, oh. The place where eagles are. Sọ pé Olúwa mú mi kúrò ní ilẹ̀ pẹ̀pẹ̀, mú mi lọ síbi tí ìdí tí ń fò. Gbé mi ga nípa tara, gbé mi ga nípa tẹ̀mí, gbé ọkọ mi ga nípa tara, gbé ọkọ mi ga nípa tẹ̀mí, gbé àwọn ọmọ mi ga nípa tara, gbé àwọn ọmọ mi ga nípa tẹ̀mí, gbé mi ga nínú iṣẹ́ mi, gbé mi ga nínú ìpè mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, ní gbogbo ìkóríta ayé mi, kí ọdún yìí tó parí ní orúkọ Jésù. Bá ṣe wíyẹ bó ṣe máa ṣẹ nìyẹn. Ó ní ẹ sọ pé ìmọ́lẹ̀ máa tàn. Ó ní ìwọ̀n ni ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ ní òkùnkùn ayé, tí òkùnkùn ayé kò lè dìde. Jésù ni ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ wọlé wá, ìmọ́lẹ̀ wọnú ayé mi àti ẹ lónìí. Bá òkùnkùn bí o, nawọ́ agbára. Mọ́lẹ̀, mọ́lẹ̀, ìmọ́lẹ̀ látòde ọ̀run wá wọnú ọkàn mi, Jésù. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn párádà. Ibikíbi tí òkùnkùn sápamọ́ sínú ayé mi àti ìmọ́lẹ̀ Ọlọ́run lé wọn jáde, sọpá mi. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn párádà o. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn párádà o. Ọwọ́ Olúwa ń bẹ lórí ayé mi o, kí ló ṣe? Ó gbé mi fò. Ṣé báyìí ọwọ́ yẹn gbé èmi àti ẹ̀fọ́ lọ́dún yìí, ó gbé wa fò. Láti ẹ̀yìn ó gbé wa lọ síwájú, láti ìsàlẹ̀ ó gbé wa lọ sókè, láti inú òfò ó mú wa wọ ní ògo lọ. Ṣé báyìí ọwọ́ Olúwa ń bẹ lórí ayé mi o, kí ló ṣe? Ó gbé mi fò, ó gbé mi sáré. Ọwọ́ Olúwa ń bẹ lórí ayé mi o, àti lórí ayé wọn náà. Ó gbé mi fò, ó gbé wa fò, ó gbé wa sáré. Sọ pé Olúwa, ọwọ́ Olúwa wá sórí ayé mi. Gbé mi fò láti ẹ̀yìn lọ síwájú, gbé mi fò láti ilẹ̀ lọ sí ibi gíga, gbé mi fò láti inú òfò lọ sínú ògo, gbé mi fò lọ sínú ògo tuntun kóṣù yìí tó parí lórúkọ Jésù. Ǹjẹ́ ọjọ́ mọ̀ pé ọwọ́ ẹ wá sórí Èlíjà, ó bá ẹni tó ń yọ àlórí ẹṣin. Bẹ́ẹ̀ ni tí ọwọ́ ẹ bá wá sórí ayé mi àti àbá àwọn tó ti lọ nínú ìṣerere gbogbo, àtújú wọn sẹ́yìn. Sọ pé ọwọ́ Olúwa wá sórí ayé mi, wá sórí iṣẹ́ mi, wá sórí ìpè mi, wá sórí ìgbéyàwó mi, wá sórí iṣẹ́ ìránṣẹ́ mi. Gbé mi láti ẹ̀yìn lọ síwájú, jẹ́ kí n bá àwọn tó ti lọ nínú ìṣerere gbogbo, kí n tún jù wọ́n sẹ́yìn ní orúkọ Jésù. Bá ṣe wíyẹ bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Kọ́dún yìí tó parí, a máa rí ìdáhùn sí àdúrà yìí lórúkọ Jésù. Àmín.